ọ̀rọ̀ náà ti wà nílẹ̀ tipẹ́ táwọn èèyàn ti ń bi mí lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa ẹ̀. Wọ́n máa ń sẹ̀ndì prógrámù èèyàn wa kan sí mi, wọ́n á ní kí n wo, wọ́n play voice note kan bẹ̀. Àwọn kankan máa ń wà lọ́rọ̀ tèmi pé mi ò kí ń gbọ́ ètò elétò, kì í dẹ̀ ṣe ti gbéraga, mi ò kí ń mọ tí ẹlòmíì ń sọ. Ìdí ni pé n tó wà lọ́kàn tèmi tí mo fẹ́ ṣe létò lèmi mọ̀. Ojú ọ̀nà bí tí mo fẹ́ sọ̀rọ̀ lọ nìkan ló ṣe pàtàkì sí mi, ni mo máa ń ṣe ìwádìí mi lé lórí. Torí pé Yorùbá lọ́wọ́ bọ̀ wọ́n ní ẹni táwọn ò kì í wòran, àti pàápàá ẹni tíṣẹ́ rẹ̀ ò bá tó níṣẹ́ ni máa ń ṣàyọjú náà ṣíṣe oníṣẹ́. Mo ti sọ lọ́pọ̀ ọgbà pé wákàtí 24 nígbà míì a máa ń sa ìtó fún mi láàrin odidi ọjọ́. Eléyìí ò jẹ́ láǹfààní láti gbọ́ kí ni Táyé ń sọ, kí n Kẹ́hìndé ń sọ nígbà tí ò bá ti wúlò fún mi. Mo wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀, ẹ̀rù ń bà àwọn àyà wọn ń já torí àwọn kọ́ńtẹ́ǹtì fídíò yẹn. Wọ́n lẹ́nìkan ṣe voice note, ìyẹn wá kan wá play ẹ̀ lórí program tiẹ̀. Gbogbo àwọn nǹkan yẹn èmi máa ń rí gẹ́gẹ́ bí product ẹni yẹn, ẹni tán fún ní voice note ló lò ó. Èmi náà ò nídìí láti gbé voice note ẹnìkan, ṣùgbọ́n tó bá jẹ mọ́rọ̀ ilẹ̀ káàrọ̀ òjíire ó possible ká ṣe bẹ́ẹ̀. Unfortunately voice note yẹn mi ò ní láǹfààní láti lò ó. Kennedy, àkọ́kọ́ ni pé kò clear, ẹlẹ́ẹ̀kejì ni pé onítọ̀ ń change ju voice ẹ̀ lélẹ̀ tó túmọ̀ sí pé bọ́ bá dogun dọdẹ lọ́jọ́ iwájú olúwa rẹ̀ ò ṣe é tracy, lélẹ̀ tó túmọ̀ sí pé ó ń tọ́ ò ní ìtumọ̀ kankan. Ntòǹtọ̀ ń sọ kò ní ìtumọ̀, ó ní ìtumọ̀, kò ní ìtumọ̀ lọ́dọ̀ tèmi, ó ní ìtumọ̀ lọ́dọ̀ èèyàn púpọ̀ tí wọ́n jọ mọ káàrọ̀ òjíire bí ó dẹ̀ jẹ́ concern fún wọn, pàápàá jùlọ àwọn tí wọ́n nífẹ̀ẹ́ àti ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ Yorùbá nation, ọ̀nà Yorùbá nation. Ẹ má gbàgbé o, àwọn tó nífẹ̀ẹ́ ànídọ́kàn sí ọ̀rọ̀ Yorùbá nation wọ́n jẹ́ àwọn tí ipò torílẹ̀-èdè Nàìjíríà wà tó ti sú nínú ilé ìtìmọ̀ jẹ́ ọ̀kan lára wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n gbà tó jẹ́ wípé ó ti di rúwà ògèrè wá, tó jẹ́ pé àwọn tó yé rẹ̀ òye lọ́pọ̀ jù ń bẹ̀ tí wọ́n dabarú ẹ̀ ló jẹ́ kí n rìn sẹ́yìn. Torí pé tẹ̀tẹ̀ mi ò fẹ́ tẹ́ láwùjọ ẹ̀fọ́ ló ṣe yẹra kéwékéwé. Àfòmọ́ mi ò fẹ́ bá gbòǹgbò tán lọ́jọ́ ta kété sílẹ̀. Torí pé ẹni tí ó bà mí jẹ́ tí ó bókọ̀ mi jẹ́ tí ó bókọ̀ ọ̀ràn mi jẹ́ máa máa rìn jìnnà sírú wọn. Kẹ́ni ń tó ṣẹlẹ̀, wọ́n ní ẹnìkan sọ wípé bá a bá gba Yorùbá nation ń pé Aláàfin ni yóò jẹ ààrẹ. Kí n tó wá sọ̀rọ̀ nípa rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kan lánàá tí mo ní wọ́n ṣe apá kejì lónìí. Eléyìí ni mo pè ní dùndú Aláàfin ńlá tájù, bàtà ọba òwò adé ń ró wálewále. Yorùbá sì ní bí bàtà bá ń ró wálewále ó ṣe tán tí yóò yá ni. Bẹ́ẹ̀ bá gbàgbé mo ti ṣe apá kìíní lánàá, apá kejì ni wọ́n kọ́kọ́ kà kí n tó wá yan náà ọ̀rọ̀ ti Yorùbá nation. Mo rí pé kò ṣeé pín méjì, tá bá ní ká pín méjì kò ní já tètè yà síbò míì tá fẹ́ yà. Bóyá ká lè sọ̀rọ̀ tó Yorùbá nation dé kí n ka apá kejì Aláàfin Ọ̀wọ́ Adé, the Ibata drum is sounding too loudly too, látọwọ́ Túndé Ọ̀dẹ́ṣọlá, published in The Punch on Friday, May 16, 2025. So mi ìmọ̀ ilé bó ṣe ká ṣe, èmi rò wípé méjèèjì lè lọ́nu ara wọn, kò sí tó burú mbẹ̀, ẹ jẹ́ kí méjèèjì lọ́nu ara wọn. Mi ò dẹ̀ nílò àmì fàágùn fún, a máa gé pépè, a máa analyze ẹ̀ pápápá. And again lórí YouTube ẹ máa bá mi share rẹ̀, lórí Facebook ẹ máa bá mi share rẹ̀, ẹ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọlé ká lè jọ treat ẹ̀ once and for all. And again ẹ̀yin tẹ́ bá fẹ́ support mi lórí Facebook ẹ lè ṣe bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ fẹ́ support mi lórí YouTube ẹ̀yin náà lè ṣe bẹ́ẹ̀. Ẹ má ẹ̀sẹ̀ jẹ́ kí n máa béèrè pé kẹ́ ẹ ra sticker fún mi kí yan má jẹ́ distraction. I love to go straight to the point. Ṣùgbọ́n Yorùbá ní ibi tá a ti ń sọdún ńlá sàmàjà ńlá ti sọdún múláwá, ibi tá a ti tọ́lọ́jú ọlọ́kùnrin ńlá ti tọ́jú ara ẹni. Iṣẹ́ tá à ń ṣe wíkì iṣẹ́ tó lówó oṣù. Yorùbá sì ní iṣẹ́ tí ò lówó oṣù kí láfẹ̀yìntì. Àwọn náà ló wá sọ wípé iṣẹ́ tó bá ti bàágùn lójú ẹni dandan ni kó wá ń jẹ fún ni. Ó túmọ̀ sí pé mi ò kọjá àyè tí n bá béèrè ìrànlọ́wọ́ tàbí support lọ́dọ̀ ẹ̀yin olólùfẹ́ mi tàbí ẹ̀yin olólùfẹ́ Yorùbá nation tàbí ẹ̀yin olólùfẹ́ ilẹ̀ káàrọ̀ òjíire. Tẹ́ ẹ fẹ́ kíyàwó jẹ wá, tẹ́ ẹ fẹ́ ká sánná ní, tẹ́ ẹ fẹ́ ká làkàlù, tẹ́ ẹ fẹ́ káwọn ọmọ wọ́ kàwé kí wọ́n ríṣẹ́, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lókè òkun. Ẹ̀yin ni kíní ọ̀hún wọ̀ lọ́rùn jù. Àṣírálì o ní London, àṣírálì o ní UK, àṣírálì o l'Amẹ́ríkà, àṣírálì o ní Germany, àṣírálì káàkiri ẹ̀yin lẹ́ ń sponsor ẹ̀. Ẹ máa jáde tinútinú tọkàntọkàn. Kò sí nǹkan méjì tó fà á, ìfẹ́ ìlú lẹ ní, ìfẹ́ ìran yín lẹ ní, lágbára Ọlọ́run ní ṣe tí ń lẹ́bi. Níbi tọ́rọ̀ ń dé dúró ó ṣe pàtàkì pọ̀ ká jókòó àpérò lé lórí. Láì dènà pẹ̀lú jẹ́ kí n Mr Clement Ọláolú ẹlú sakin ẹ fẹ́ join mi lórí live yìí, but unfortunately mi ò rò pé nẹ́tíwọ̀kì mi máa ń gbèrú nǹkan bẹ́ẹ̀. Ẹ jẹ́ n try láti háàdì yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni máa ń fẹ́ join mi lórí program, but unfortunately nẹ́tíwọ̀kì tó
padà dá padà náà ni. Gẹ́gẹ́ mo sọ láì ní dènà pẹ̀lú láì nígbà àsìkò yín torí pé òní lọ́jọ́ ìsinmi lóòótọ́ ṣùgbọ́n ẹ̀kẹ́ fi máa múra lẹ̀ fún ṣẹ́ ọ̀la ni. Aláàfin Ọ̀wọ́ Adé, the battle drum is sounding too loudly. 2 mo ti kà wá lánàá. Tunde Odeshola, published in the Punch on Friday, May 16, 2025. With 3 horizontal lines on each side of his mulatto cheeks, complementing the 3 vertical lines on his forehead. The Abaja tribal marks beautifying the face of Adejoyegbe Adefunmi were not sculpted in the heart of Yoruba land. They were incised in the United States of America when the prince was 8 days old. His father, Obefuntola Osei-Jima Adelabo Adefunmi I, who founded Oyotunji, an African village near Shelton, Beaufort County, South Carolina, joined his ancestors on February 11, 2005, after living for 7 decades and 6 years. Oba Adefunmi I embarked on the journey to the great beyond after decades of the throne, bestowing a legacy of Yoruba cultural reawakening. His son and successor, Oba Adejoyegbe Adefunmi II, was the 19th among 23 children, all of who were born to Efuntola in the polygamous family in Iran and in the US. Tragically, the successor of Oba Adefunmi II succumbed to the multiple knife injuries inflicted by his elder sister, Kiba Kasali Mibredit, 53, on Monday, July 29, 2024, after the village celebrated Shango Festival the previous Saturday and Sunday. But in a viral video recorded years before his death, the 47-year-old Oba Adefunmi II spoke with pride about the vision and enduring relevance of Oyotunji, saying, and I quote, "Oyotunji African village is one of its kind in North America today. It is the only African village with a king, king's wives, with chiefs, a school, a library, and all of those good things. Oyotunji was configured to be a monastery of sorts for the reconfiguration, restoration, and of course, researching our traditional African culture. We are descendants of West Africa. Of course, as we know, people without a culture are lost." He continued, and I quote, "The future of Oyotunji remains relevant in that we continue to educate, we continue to cater to all of those who are still searching, looking for their ancestors and who they are. By coming to Oyotunji, you can get a snapshot of how our ancestors lived before. You are going to get a splash of Africa in one day, from the cuisine to the dancing, the drumming, the atmosphere, and the heat from the sun is really reminiscent of Africa. Our gates are always open to people to come and we offer them spiritual services. We do not practice a religion, we practice a culture. And that's why we want people to know about Oyotunji, and you can be a part of this culture." In an interview published in the Punch on April 15, 2017, the young ruler of the village, which sits on 27 acres, said Oyotunji over the years has been sustained by God and the selfless commitment of villagers. His words, and I quote, "Our forefathers and mothers were the ones who pulled their small resources together to get the land, and the rest was up to Eledumare. We had the men in the village who were the builders, and the women in the village were the protectors of the village, and the children were the future. There was no funding from the government." Àwọn ntọ́wà lílo ìbò tọ́jọ́ ọmọ Ọ̀yọ́ ó sì ní gọ́ọ̀mẹ̀ntì fún ọ lówó. There was no funding from the government, Africa or Europe. We utilized our African culture to create income. So Oyotunji became a tourist destination. On the origin of the tribal marks in the community, the king explained, and I quote, the tribal marks began in Oyotunji in 1975. Each person in Oyotunji began to receive tribal marks. I received my Ilauju bracket tribal marks when I was 8 days old, just before the Isomoluruko bracket naming ceremony. Men and women received them. However, today, it is not mandatory as it was. Now, it is up to the parents and children if they want to receive them. Today, many adults are coming to us to receive tribal marks, but I tell them, we don't do it when you are home because it is very painful. As a child, it is just like circumcision. It is the child's first out in the community. When you bleed,
they put away bracket leaves and ashe traditional powder. When those things are pulled, they make you powerful. We chose to be a mark similar to the Oyo people because my father was so mystified by the Oyo Empire. I don't think there has been an empire like that since, and that is why he named the village after Oyo. As we know, Oyo was the political capital of the Yoruba people, while Ile-Ife is the spiritual capital of the Yoruba race. Oba Adefumi II also spoke about how his father became king. The title was not self-proclaimed. He emphasized, recalling that the people of Oyotunji made his father king in 1972 when they felt the village needed a leader. And I quote, "Some of our descendants were stolen and taken to America by my father, but my father always knew that he had royal blood. It was not until 1972 when the people of Oyotunji, after 20 years of Yoruba cultural development, realized that my father should become a king. My father did not make himself a king. He was just the builder and constructor. One day, the people woke up and decided to make him king. They told him to sit down and said that from that day, there was no more work for him and he would become the ruler of the village," he said, explaining how Oyotunji draw spiritual legitimacy from Ile-Ife. Oba Adefumi II recalled his father's visit to Nigeria in 1981 for the Orisha World Conference and how Ooni Adesiju made his father king. Adefumi said, and I quote, "My father visited Ile-Ife on November 16, 1981 for the Orisha World Conference held at the University of Ife. Meanwhile, Oyotunji had been in existence for about 11 years, while the Yoruba culture movement had been in existence in North America for about 20 years. Baba came to the conference and Oba Shijuade was there. According to Adefumi, Oba Shijuade was impressed when his father showed pictures and slides of Oyotunji on a projector, saying this prompted the paramount ruler to invite his father, along with all the dignitaries that attended the conference, to a reception inside the palace. And I quote, "During the reception, he surprised my father by singling him out, and he told his kingmakers to take him to the back of the palace. There, my father said they sacrificed a goat to the Adaoba Akogun, the sword, and the Oni consecrated it by saying that from that day forward, the Efuntola will be the king of all the Yoruba in North America." This was the second coronation. My father, he then received the official status from the source of the Yoruba kingdom. Baba came back to the United States with that and began to expand the royal family, the crowns, royal insignia, and the Yoruba culture. But this time, with the spiritual backing of the source. He said, "For any Yoruba king to fight over the control of Oyotunji is tantamount to the parable of Enere Nkanhi, someone who finds a prize jewel and is dying out of excitement over his find. What should the one that lost the jewel do? Oyotunji means Oyo has risen again. Its conception was the sole work of African Americans inspired to retrace their ancestry. No Oni or Alaafi supplied manpower, nor contributed a dime to the creation of Oyotunji, thereby making any claim to the community by any traditional ruler an attempt to reap where they did not sow." And I quote, "Kusigberu is an ancient proverb which validates the palace as a silo where the poor drop choice foods and wear. But some Yoruba monarchs are changing this narrative. One such example is the Orangun of Okela, Oba Adedogun Abolari, who built a school for indigent students. Another example is New Owa Obokun of Itisland, Oba Adeshoye Ashraf, who has deployed his funds to the construction of roads within his domain and the sponsoring of 50 Ilesha youths to Nasarawa State for an agri empowerment program. Retired broadcaster and he calls into the Kabiyesi for Lasade Odunlade Ne Ashraf also said the Owa Obokun has given 1,000 indigent students in the community bursary awards. Bracket Baba Obodo so wípé Udi Owo Omo Òun Lọ́run. A father shall never see help in the hands of his children in heaven.
No matter how successful the child is the son of his father. There is no gainsaying that fact that Oyo played a prominent role in the protection of Yoruba land hundreds of years ago, for the place of Ile-Ife as the source is evergreen. When scholars speak about the old Oyo Empire, they refer to it in the past using the verb was, because it no longer exists. It no longer exists, but Ile-Ife is past, present, and continuous because it is the source of Yoruba. After the fall of Oyo Empire, Ibadan warriors also protected Yoruba land. Is it therefore right for the Olubadan to claim equality or supremacy over the Ooni? No. After Nigeria's independence, Ibadan rose to become the political capital of the Western region, while Lagos rose to become the commercial capital of the entire country, and later became more politically powerful than Ibadan from 1999. But won't it be childish for Ibadan Lagos to bicker over who is greater when there are many issues confronting the Yoruba race? In the Ogbori Elemosho epic by Lere Paima, the antagonist Elemosho once sung Ogunlola, the protagonist. O ma jẹ́ kí àwọn Ọ̀yọ́ tàn ẹ́, o ma jẹ́ kí àwọn Ọ̀yọ́ tàn ẹ́, don't let Oyo people deceive you. This is a piece of advice for Alaafi. The Alaafi shouldn't allow bad counsel to mislead him. He started well. He should not derail now. The Ooni too, we find his counsel and the Agbanigba counsel invaluable, because truly tolerance is the fault of the elderly. The Awishi Agbaye, Professor Wande Abimbola says, plans were afoot to settle the alleged bickering between the two prominent rulers. Say it was unnecessary. In an interview with Men, Abimbola said, Yoruba, and I quote, Yoruba elders shall look into it. We shall settle it. The Yoruba do not need such a quarrel. Ife is the source of Yoruba, and Oyo played a crucial role in the history of the Yoruba. So both rulers should show respect to each other. We must find a middle ground for both respected kings to stand upon, a middle ground of honor and solidarity for us all. No Ooni in history ever wore tribal marks, though the Kwele tribal marks are the commonest in Ife. Abaja is the most common tribal mark among Oyo people. Therefore, if Unipele, the Kwele tribal marks wearer, is angry, let the Alabaja hug him. The Alaafi and Ooni should unite. Email tundes2003 at yahoo.com. Facebook at Tunde Odeshola. Twitter at Tunde Odeshola. Reader Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò. Well, mo nígbàgbọ́ pé gbogbo ọmọ káàárọ̀ oòjíire bí láǹfààní láti gbọ́ àpilẹ̀kọ yẹn látọwọ́ ọ̀gbẹ́ni Túndé Ọ̀dẹ́ṣọlá. Àpilẹ̀kọ ọ̀hún jáde nínú ìwé ìròyìn The Punch lọ́jọ́ Jímọ̀ ọjọ́ 16 oṣù karùn-ún ọdún tá a wà yìí. Lílé tó túmọ̀ sí wípé ìran ọmọ aládé ìran kóòtù yìí bí ìran ọmọ káàárọ̀ oòjíire gbogbo ọmọ Yorùbá, àwọn nǹkan tá ń fà yìí unnecessary ìṣètò ẹ̀ ká máa fà, but unfortunately àwọn tọ́rọ̀ òye, àwọn tí tàn òye, àwọn tó yẹ òye, àwọn tí nǹkan òye, àwọn tí làákàyè wọn ò tó nǹkan, àwọn ní ń da nǹkan rú, àwọn ló bí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí, àwọn ní lùlù tí ò dáa sí ti bàbá wa Aláyélúwà ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́. Gbogbo n tó wá wù káwé Ọlọ́run nínú àánú ẹ̀ yóò yanjú ẹ̀ láàrin àwọn bàbá wa. Ọkàn jẹ́ wípé orò mọ́sọ̀kù eléyìí tó mú lọ́wọ́ náà yóò sì padà sọ ọ̀rọ̀ kódà káwọn ọba méjèèjì ó parí ìjà wọn lọ́la. Ìtàn tá à ń sọ kò sẹ́ni tí yóò stop ẹ̀, kò sẹ́ni tó máa dá wa dúró. Kí lèèyàn jẹ́ àwògedengbe fún gbogbo ọmọ tẹ́títẹ́tí tó mọ̀ ọ̀rọ̀ gbọ́. Now ẹ jẹ́ wá padà sórí ọ̀rọ̀ ti wípé bá a bá tiẹ̀ gba Yorùbá nation, wọ́n ní Aláàfin ni yóò jà rẹ̀. Ẹ̀rù wá ń bà wọ́n mọ káàárọ̀ oòjíire bí pé then ẹ jẹ́ ká change orúkọ ẹ̀, ẹ jẹ́ ká ṣe gbá, ẹ jẹ́ sọ Odùduwà nation, ẹ jẹ́ sọ di kinní kan nation, ẹ jẹ́ yí padà, ẹ jẹ́ ṣe gbá, ẹ jẹ́ ṣàwo. Mọ̀ wá ní ó yẹ ká sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀. Kí ni tó yẹ ká sọ lórí ọ̀rọ̀ Yorùbá nation ọ̀nà Yorùbá nation? Ó ní wípé ǹjẹ́ ìran Yorùbá nídìí ọ̀rọ̀ Yorùbá nation náà? Tẹ́ bá bí èmi Àkàndá lè rìn máa sọ fún pé 100% a nídìí ọ̀rọ̀ Yorùbá nation nísìn. Bó bá jẹ́ pé lóòótọ́ la lè bára wa sòótọ́ ọ̀rọ̀ ká sì gbóòótọ́ ọ̀rọ̀ lẹ́nu ara wa. Kí ni ìdí tá a fi nílò Yorùbá nation? Dẹ́ni wípé ààrẹ tí ń bẹ lọ́wọ́ ọmọ Yorùbá ni. Ààrẹ tó ní èròǹgbà tó dáa fúnra Yorùbá ni, fún gbogbo ẹ̀yà ni, fórílẹ̀-èdè Nàìjíríà ni. Ààrẹ tó jẹ́ wípé lẹ́yìn rẹ̀ tún sábà sí ẹni tó
tó kúnjú òṣùwọ̀n tó tiẹ̀ ẹ má bínú o nǹkan wọn lóòótọ́ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Bọ́lá Ahmed Tinubu ń ṣe tó dáa ẹnìkan kò wí sóde fún yín ni o àti pàápàá mo rí nírìí pé gbogbo ọmọ Yorùbá gbogbo ọmọ káàrọ̀ òjíire bí a ní díẹ̀ ìkà díẹ̀ nínú èmi ọ̀dà ẹ̀yin ọ̀dà àwa ọ̀dà àwọn náà ọ̀dà Kennedy ká ní nǹkan tí ọ̀dà ni Bọ́lá Tinubu ṣe bọ́n bá ti gbé lẹ́yìn náà ti gbé sókè ráìsì wálẹ̀ ẹnìkankan nínú wa ò tiẹ̀ sọ ń pa rẹ̀ ìgbà tí ráìsì di 120,000 naira amúgbèké ìgbà tí ráìsì di 100,000 naira amúgbèké ìgbà tí ráìsì di 56,000 naira ẹnìkan kò rí nǹkan kan sọ because you are making your money from propaganda do not stop tó bá jẹ́ propaganda ní tòótọ́ o ṣe ọ̀rẹ́ wa mọ́ lọ́nu dustbin táwọn mọ̀lẹ́bí rẹ̀ wà so nígbà tí Bọ́lá Ahmed Tinubu ń gbà àwọn nǹkan rere ṣe kò sẹ́ni tó sọ nǹkan kan báyìí o ìgbà tí epo di 1,000 gbogbo alápariwo ìgbà tó dé padà ẹnìkan kò wí nǹkan kan mọ́ ṣé bẹ́ẹ̀ ló ti yẹ kó rí lórílẹ̀‐èdè Nàìjíríà kí ló dé tá a yabara mọ́ orí jẹ́ especially àwa Yorùbá kí ló dé tá a kì í mọ iye èèyàn kí ló dé tá a kì í appreciate èèyàn lóòótọ́ iṣẹ́ ààrẹ làárẹ̀ ń ṣe iṣẹ́ tó sọ pé òun ṣe ní ń ṣe but to the best of my knowledge ntọ́ tó kan ọmọ Yorùbá nìsín tó pé ọmọ Yorùbá nìsín ní bí Bọ́lá Ahmed Tinubu ṣe máa wálẹ̀ kejì I am not campaigning for him because mi ò kí n sọ olóṣèlú but tẹ́ bá fẹ́ gbọ́ reality mi àkàndọ̀rọ̀ máa sọ reality fún yín tá a bá ń sọ̀rọ̀ Yorùbá nìsín nìsín bí ìgbà téèyàn ń wé sí táìmù rẹ̀ ni ẹ gbọ́ kíní yìí kẹ́ ẹ fi sọ́wọ́ àlàáfíà Yorùbá nìsín máa wáyé tàbí ká sọ pé Odùduwà nìsín máa wáyé Odùduwà nìsín máa wáyé káàrọ̀ òjíire nìsín máa wáyé ọmọlúwàbí nìsín máa wáyé ṣùgbọ́n kì í ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí n tó kàn èèyàn máa ń sọ̀rọ̀ nípa rẹ̀ sẹ́ni tó lè jó wáyé ju aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ. I can't wait láti rí ẹ̀yà míì kó gbàjọba lọ́wọ́ Tinubu mo fẹ́ wo bí ìran Yorùbá ó ṣe fail mo fẹ́ wo ẹni tẹ́ fẹ́ complain fún mo fẹ́ wo ẹni tẹ́ fẹ́ pariwo lé lórí mo fẹ́ wo ẹni tá a fẹ́ sunkún tọ̀ mo fẹ́ wo ẹni tá a fẹ́ sọ pé ó ṣe dáadáa odidi ọdún 8 Buhari kò sẹ́ni tó wí nǹkan kan ọdún 8 Ọbásanjọ́ ó ṣe ọ kọjá lọ ọdún 8 Yar'Adua àti Jonathan wọ́n ṣe nǹkan tó wù wọ́n lọ ni kò sẹ́ni tó pa wọ́n torí ẹ̀ kò sẹ́ni tó sunkún torí ẹ̀ ọdún 8 Buhari lọ a tún bẹ̀rẹ̀ sí ní praise Jonathan Buhari yẹ kó sàwọn nǹkan kan ṣùgbọ́n ẹ̀rù ń bà á kẹ́ mọ́ bà kó ìràjọba ẹ̀ tó kọ́ fẹ́ wálẹ̀ kejì ọwọ́ àjọjẹ̀ tí ó lọ ó fi ọ̀pọ̀lọpọ̀ kòtò ọ̀pọ̀lọpọ̀ àpòdé ọ̀pọ̀lọpọ̀ ilé ẹgẹrẹmìtì sílẹ̀ fún Bọ́lá Ahmed Tinubu ó jẹ́ kí Bọ́lá Ahmed Tinubu máa clear many messages ṣé mẹ́sì ni àbí messages ẹ̀yin grammarian ẹ̀yin lẹ́mọ̀ kì í ṣe èdè Yorùbá o so lọ́sọ Bọ́lá Ahmed Tinubu sórí sínú àwọn nǹkan kan Bọ́lá Ahmed Tinubu ṣe ìwà proactive ó jẹ́ kó take àwọn steps kan lóòótọ́ àwọn ìgbésẹ̀ tí Bọ́lá Tinubu gbé ó máa affect wa yóò yọ wá lẹ́nu ṣùgbọ́n fúngbà díẹ̀ ni lẹ́yìn ìgbà díẹ̀ yẹn títa ríro la kọlà ńgbà tó bá jiná tán ní tó doge ńgbà tó bá jiná tán ńgbà náà láti wá ẹsẹ̀ appreciate Bọ́lá Ahmed Tinubu ṣùgbọ́n tí ó ń bè mí nínú ni pé nǹkan lọ sókè gbogbo alámúgbèké ó ti wá wálẹ̀ ní ìsìn àsọ̀rọ̀ mọ́ kò sẹ́ni tó yin Bọ́lá Tinubu kò sẹ́ni tó sọ wípé ó try kò sẹ́ni tó sọ gbéṣẹ́ rẹ yọ nǹkan ọ̀gbìn náà ti ń wálẹ̀ díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ èèyàn bá ṣe ń tí ọ̀dà tá a ṣépè fún bó bá ti ń ṣe nǹkan tó dáa díẹ̀díẹ̀ ẹ já gbìyànjú láti máa ṣàdúrà fún ní tí máa ń bí mi nínú lórí ọ̀rọ̀ àwa ọmọ káàrọ̀ òjìrì lélẹ́yìí a kì í appreciate èèyàn ayé àgùnfẹ́lẹ́sìn àná ní tá a bá ń jẹ lọ́wọ́ nìkan náà la mọ̀ sọ jẹ́ nǹkan tó kù díẹ̀ káàtó so lórí ọ̀rọ̀ ti pé bàbá gba Yorùbá nation Aláàfin yóò jẹ ààrẹ lo and behold kò yẹ kélé yín ọ̀sẹ̀ rú anybody to the best of my understanding púpọ̀ nínú àwọn tí wọ́n sẹ́ni kìíní yẹn sí mo mọ̀ kán wà lórí program nísìnyí mo dẹ̀ mọ̀ wípé wọ́n ò lè tẹ̀lé mi pẹ̀lú ọ̀rọ̀ tí mò ń sọ ìdí tí òfin necessary ni pé a ti mọ ibi tí ilẹ̀ Yorùbá wà àwọn ọmọ káàrọ̀ òjìrè dẹ̀ mọ́ra wa so bẹ́ẹ̀ yẹn bá fẹ́ béèrè fún kinní kan nation nísìnyí a ti mọ̀ bá àlọ́ fún Yorùbá nation mọ́ until tá a bá kọ́kọ́ jókòó pàdé àpérò láàrin ìran ọmọ káàrọ̀ òjìrè bí tá a tún wá rí adopt same name tá a fi Ọ̀yọ́ lẹ̀ tọ́yọ́ gbà wípé Ọ̀yọ́ làwọn tí wọn ò gbà pàwọn nìkan Yorùbá ìgbà náà la tó lè sọ pé Yorùbá nation but láti mọ̀ fúnra wá wàhálà lọ́jọ́ iwájú ẹja mú Yorùbá kó ń bẹ̀ bàbá fẹ́ béèrè fún nation ẹja sọ di Oòduà nation lélẹ̀ ìtọ́jọ́ kó gbogbo àpapọ̀ advice ni o ìṣe tìpátìkúùkù o advice ni o now ń bọ̀ o. ẹni sọ wípé kí ni ó wálẹ̀ ọ̀rọ̀ àgbẹ̀ ni sọ pé kí ni ó wálẹ̀ àbí kí ni ó wálẹ̀ I don't know ṣé ráìsì ó wálẹ̀ lọ́dọ̀ tí èló wọn ń ta tẹ́lẹ̀ èló ni wọ́n ń ta ní ìsìn nǹkan tó wọ́n globally ni oúnjẹ tó wọ́n àwa la fà á èmi àti ẹ̀ la fà á torí ipá àdáko mọ́ torí ipò ogi ló wà láti ṣe aṣọ tó ní èjì ló wà láti wọ̀ àwọn àgbẹ̀ wá jáde wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ra mọ́tò lérí ara wọn àti ọ̀parí ilé ìgbà yẹn la tó wà mọ̀ pé ṣé àgbẹ̀ pé nígbà tí wọ́n sọ yìí tí wọ́n ra kílò kókó kan fún wa ọ̀yẹ́ kó rí bẹ́ẹ̀ àwọn àgbẹ̀ tí ń bẹ lóko lè pariwo kó jẹ wọ́n torí pé àgbẹ̀ kì í jẹ ráìsì kò sí ní tọ́ka ògbẹ̀bẹ̀ lẹ́wà ní tágbẹ̀ fẹ́ jẹ ń bẹ nínú oko wọn iṣu náà jẹ ni ẹ̀fọ́ ni ewébẹ̀ ni ọ̀mùnú kókò ni gbogbo ẹ̀ wà lóko ẹ̀gbọ́n kí n sanni adè látọdún náà ni kò ságbẹ̀ mọ́ lóko ara òkú ti darí wálé ibi tó yẹ kí ìran Yorùbá ó ti láròjinlẹ̀ òun ni wípé
oúnjẹ tá à ń jẹ yípo ọdún òkè ọya ní ti ń wá ẹ sì ní ká lé àwọn ará òkè ọya lọ iṣu nọ́ọ̀tì là ń jẹ dìsìn ata tòmátò àtàlùbọ́sà nọ́ọ̀tì là ń jẹ dìsìn màálù nọ́ọ̀tì lẹ́bí ń ṣe ìnáwó àgbòtán kó wá láti nọ́ọ̀tì lẹ́bí ṣe léyà ń bọ̀ nísìnyí nǹkan kó wá láti nọ́ọ̀tì lẹ́bí ṣe gbogbo tí máa lọ dé síbi tán ti ń tà báyìí. So kí ló dé tá à ń para ọ̀tàn ra wa lórí tá àìsàn reality fúnra wa jáde tó tọrọ fúnra wa ntọ́ wọn ìṣẹ́jọ́ Bọ́lá Tinubu torí èmi àtẹ̀yìn tá a sápò òdòkò ni mo ti sọ ti pẹ́ láyé àtijọ́ nígbà táwa ń dàgbà bọ̀ ẹgbẹ́ líla tí já tẹ̀tẹ̀ tẹ́ríba mi wọ́n ń pè é oríṣiríṣi tẹ̀tẹ̀ ló wà ó fẹ́ tó 5 tẹ̀tẹ̀ pupa tẹ̀tẹ̀ funfun tẹ̀tẹ̀ àbáláyé tẹ̀tẹ̀ òpópó tẹ̀tẹ̀ dágunró ẹgbẹ́ líla tí já légédé àti wájú ilé àti ẹ̀yìn ìkùlé la máa ń gbé sí àtẹ̀gbẹ́ ilé la máa ń gbé sí ata àti tòmátò ẹgbẹ́ líla tí já kò rí bẹ́ẹ̀ mọ́ nìsín ló fà á tí obìnrin pàpà láfi ń pa wá tó wọ́n ní bàbá Yorùbá nìsàn Aláàfin lé ọjà rẹ ṣé ká tiẹ̀ sọ bá gba Yorùbá nìsàn lóòótọ́ ṣé ipò ààrẹ máa tọ́ sọ́ba because àwọn tí wọ́n ń sọ̀rọ̀ wọ́n dàbí ẹni tí ọmọ ti ń sọ ní ìmọ̀ bóyá àwọn ọ̀jọ̀gbọ́n wọn láǹfààní àti máa gbọ́ ètò yìí bóyá wọ́n lè pè láti ṣàlàyé fún wa tí tá a bá gba Yorùbá nìsàn tòótọ́ ọba ni ọjà rẹ pẹ̀lú tó òṣèlú tá à ń bá lọ yìí pẹ̀lú bórílẹ̀-èdè Nàìjíríà ṣe ń lọ yìí èèyàn bíi méjì péré kí n tó máa lọ +234 915 147 9599 +234 915 147 9599 nọ́mbà tẹ láǹfààní àti pè ní sí nìyẹn. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn èèyàn dẹ́yẹ sí mi lónìí lórí YouTube wọ́n mọ̀ọ́mọ̀ ni wọ́n ra síkà fún mi kò sí wàhálà ọjọ́ gbogbo kọ́ lọ́dún iná ò ní san gbogbo yín Ọlọ́run máa pèsè fún yín. Ẹ jẹ́ kí n máa ti pa bẹ́ẹ̀ kí n máa sọ fún yín kí n máa rán yín létí nípa ayẹyẹ ọjọ́ bí èmi ti ń bọ̀ lọ́nà ẹ jẹ́ máa ṣe ní iṣu atẹnumọ́ràn tí kì í jóná iṣu atẹnumọ́ràn tí yóò jóná atẹnumọ́ràn lọ yẹ̀ wò ni o bí bẹ́ẹ̀ kọ́ yóò jóná o iṣu mi ò gbọ́dọ̀ jóná o iṣu rẹ̀ yóò jóná o bí ọba lọ́mọ yẹ̀wò kò máa yí padà o yóò jóná o lélẹ̀ tó túmọ̀ sí pé aṣọ àǹkárá ti wà nílé àwọn èèyàn ti ń rà á mú kàn mú méjì mú mẹ́ta wá wọ́n ti ń kó kẹ̀tíkẹ̀tí ẹ̀yin náà ẹ fìfẹ́ hàn ẹ jẹ́ kájọ ṣe ó yá kájọ ṣe gbogbo ẹ̀yin tó láyé o ọmọdé ìlú pẹ̀lú àgbàlagbà o aláṣọ ló lòun alápàtà ló lọ́bẹ akẹ́kọ̀ọ́ mi Àlàbí ti dé tòsí o jẹ́ kájọ ṣe lètò tó gorí àléfà o. ọ̀gá mi nù akẹ́kọ̀ọ́ mi Àlàbí ó yá kájọ ṣe ọwọ́ kan ò gbẹ́rù dórí. so ẹ jẹ́ kájọ ṣe ọ̀pá mẹ́rin pẹ̀lú fìlà 10,000 naira ọ̀pá mẹ́rin àti gèlè 15,000 naira ọ̀pá mẹ́fà àti gèlè 18,000 naira. ẹ má wá gbàgbé náà ẹ lè polówó nínú program tó máa wáyé lọ́jọ́ náà báwo lẹ ṣe máa ṣe iwájú àti tà iwájú òsínlẹ̀ ẹ̀yìn àti tà fún Awikonko fans club 500,000 naira wọ́n rà inner back page ilé yìí wà nílẹ̀ 300,000 naira tẹ́ bá fẹ́ full page 200,000 naira half page 100,000 naira quarter page 50,000 naira àwọn èèyàn tí wọ́n ti ń béèrè fún lélẹ̀ tó túmọ̀ sí pé Ọlọ́run yóò gba gbogbo ògo mbọ̀ tí a bá kọ́ akọ Tinubu ṣé Haúsá ni kò ṣe ni tèmi náà sọ nìyẹn o tá a bá sọ pé kí Tinubu ọmọ wọlé lẹ́ẹ̀kejì tẹ́yà míì bá fi wọbẹ̀ ìran Yorùbá jẹ́ mú kò mí ẹ̀ o ìgbà náà látò tó mọ̀ wípé kẹ̀kẹ́ sẹ́gbẹ́ gbòǹgò lámọ̀ wípé ibi tá a ti fẹ́ kúrò ọ̀dà ju ibi tá à ń fojú wò lọ. kí lẹ́ni sọ ìjáre this issue is happening globally even honestly so nǹkan wọn globally ni akandọ́rọ̀ Awikonko àjàwọ́ àrò Awikonko àsọ̀ lójú ọlọ́rọ̀ mo rò pé máa rí kọ́ọ̀lù méjì gbà ni o bóyá a máa ráwọn èèyàn kan láti bá wa dá sí lórí ọ̀rọ̀ ti pé Aláàfin ni yóò jẹ ààrẹ nígbà tó bá bá gba Yorùbá ní sàgán lọ́la Aláàfin ò lè jẹ ààrẹ Ọọ̀ni ni yóò jẹ ààrẹ tó bá jẹ́ pé lóòótọ́ ni àrólé aníkìnnìún wo pé bọ̀bọ̀ ìtìjọ́jú ti pariwo jù jẹ́ ìdùnnú God bless you no be today Mr. Ọláníyì Fọlọ́runṣọ́ God bless you àrólé aníkìnnìún ti ṣíde fún mi God bless you bàbá ẹ ní mò ń ṣe ẹ ní mọ̀ yẹ ní mọ̀ bàmí jẹ́ àjò ríra wa pẹ́pẹ́pẹ́ ni o n kò ní páyà àìsàn ní ṣe lágbára Ọlọ́run ẹ ní gbọ́mọ gbèbí ìtì ọ̀gẹ̀dẹ̀ lágbára Ọlọ́run ẹ kéré òkú wálé o ẹ kéré ìlú èbó wálé oko kọ́lẹ̀ wà ṣùgbọ́n gbogbo ibi tá a bá wà tọ́jájò oko náà ní ká pé ibi tá a ti lọ ṣiṣẹ́ ajé oko ní lágbára Ọlọ́run God bless you bàbá. So like I said ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp tẹ́ ẹ bá fẹ́ aṣọ tàbí ẹ fẹ́ kí mi sínú program ẹ kàn send picture yín àti wordings àwọn ẹlòmíì ò like kí picture wọn wà ń bẹ̀
ẹ kàn send the picture, ẹ kàn send the wordings àtorúkọ. Àwọn ẹlòmíì ò láìkí kí complete orúkọ wọn wà ńbẹ̀. Ẹ lè send the first name lásán. Irú èmi ní ìsìn Adéoyè. Màá kọ ọ̀run òkè lórúkọ mi, lórúkọ ìdílé mi, Akí Àkàndọ̀rọ̀ Awígbóǹkó fún tayẹyẹ ọjọ́ ìbí nísàlẹ̀ ká dẹ̀ fi Adéoyè sí. Ọ̀tán. Example mo fi ṣe o. So tẹ́yìn náà bá fẹ́ ṣe bẹ́ẹ̀, tẹ́yìn ẹ fẹ́ ká dárúkọ yín, eléyìí tó bá wù yín bẹ́ẹ̀. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp plus 234-904-851-9362 plus 234-904-851-9362. Abokaz mi dìde. Abokaz mi dìde o. Abokaz mi dìde ó dìde. Ìjẹ̀bú wà nù mi dìde ó dìde o. Kékeré Ìjẹ̀bú owó. Gba Ìjẹ̀bú owó. Ọkùnrin Ìjẹ̀bú owó mọ̀ní. Obìnrin Ìjẹ̀bú owó mọ̀mọ̀ ní. Ìbànújẹ́ òní kàn ọ́ láyé. Abokaz mi dìde o. Ẹ ṣé gangan ni o. Abokaz mi ní wáìntì Ìjẹ̀bú wà. Ládùúgbò gbogbo tẹ́ ti ṣe fún mi fún tayẹyẹ ọjọ́ ìbí, ẹ tún padà ra síkà fún mi ní wáìntì. Àwọn èèyàn kan bẹ Mr. Samuel níbi tẹ́ ti pè mí ẹ̀mí ò lè píìkì ẹ̀ sà. Níbẹ̀ mo ti ń ṣe program. Láti píìkì ẹ̀ wọn àkúrò ńbẹ̀. Fóònù ni mò ń lò. Ó kàn wù mí láti interact pẹ̀lú àyè èèyàn ni. Ó wù mí láti interact pẹ̀lú ẹ̀yìn. Ẹ̀yin tó kù tẹ́ fẹ́ ra síkà fún mi lórí YouTube. Níbi tẹ́ ti lè ṣàtìlẹ́yìn fún mi òjò bá náà lọ. Ẹ̀yin ní àgbàlẹ́ ní iṣẹ́ tí ò lówó oṣù kí láfẹ̀yìntì. Iṣẹ́ tèmi ń ṣe èyí kò lówó oṣù nínú. Kò sáfẹ̀yìntì ńbẹ̀, kò sí pension ńbẹ̀, kò sí gratuity ńbẹ̀. So bákan náà ni Yorùbá sọ wípé iṣẹ́ tó bá ti wá gbàgùn lójú ẹni dandan ni kó wá ń jẹ fún ni. Èèyàn wà lóòrùn, ọmọ àdàdá ni ó ń sanko gbà wá ń làágùn wọ̀wọ̀wọ̀. Kẹwàá ní kí nìdí tó fi ń sanko kó lòun ọ̀pọ̀ àwọn kan déédéé ń san ni. Ọ̀rọ̀rùn bẹ́ẹ̀ kó dìdí bá lé ọmọ dáhùn mọ́jú ká máa ṣèwádìí bí ìtàn Yorùbá ò ṣe ní wọ mi, báwọn kan ò ṣe ní gbá wa mẹ́rẹ̀, bí mo ṣe ní fìtàn rọ́ wa kò jù. Kẹwàá béèrè pé torí kí mo ń ṣe kí n wá ní kì í ṣe nítorí ìran mi. Bó bá ti wá jẹ́ torí ìran mi, ó yẹ kí ìran mi náà lè máa appreciate mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kì í ṣe pé ọkọ̀ compulsory fún yín, kò compulsory o, ìfẹ́ ni o, ẹni tó bá sì wù ni, because kò sẹ́ni tó rán mi níṣẹ́ tàbá wò dáadáa. Pàpà síbẹ̀síbẹ̀ náà kú sí àmọ́ mo rí iṣẹ́ yá. Mo ti ṣe part 1 àgọ́dọ̀yọ́, àwọn èèyàn expect part 2. Mo wá sọ fún wọn pé ìdí tí mi ò fi ṣe òun ni pé ewì ni mo fẹ́ kó jẹ́ kó lè bá wà well package. Ẹ̀yin náà máa rí àtọ̀ nínú ewì àti ká sọ̀rọ̀ báyìí torí pé ó máa wà well documented. Yóò dẹ̀ ṣe fi pamọ́ sí archive, yóò rọrùn láti mọ listen sí, even kẹ́ mọ́ wò ó. Fídíò lóòótọ́ ọ̀bọ̀ tẹ́ bá ń play ẹ̀ máa understand ẹ̀ wà ń bẹ̀. Mo wá ní torí pé part 1 tí mo ṣe àwọn èèyàn tó wò ó wọn ò pọ̀. Bí àwọn èèyàn tó wò ó bá ti pọ̀ kò lè pé mi, kò lè san wàhálà mi. Ẹ mọ̀ pé ìwúrí ni kí n rí pé ó dé ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, because concern mi gangan ni pé iye àwọn èèyàn tó fẹ́ dọ̀dọ̀ wọn bí ó bá ti wá tó bẹ́ẹ̀ mo máa wà discouraged ní pé so kí ni ò débi tí mo fẹ́ kó dé. With that máa ní lọ́kàn pé kò lè ní impact tí mo fẹ́ kó ní. So ìdí nìyẹn mo sọ pé tí n bá ṣe part 2 táwọn èèyàn tó wò ó bá ti lé ní 50,000 mi ní ṣe part 3 mọ́. Màá dẹ̀ bọ́lẹ̀ kó lórí ọ̀rọ̀ àgọ́dọ̀yọ́ ọ̀ ìtàn Yorùbá, màá bọ́lẹ̀ kó lórí ẹ̀, màá fèsì nǹkan mi jẹ́jẹ́ torí pé kò wà encouraging rárá. 11,000 ló wò. Àwọn tó ń ṣìdí ilẹ̀ wọn á ṣe fídíò 1 million tí máa wò, 2 million tí máa wò. So àwa táwa ń ṣe wàhálà ṣe research dáhùn mọ́jú lọ studio, ẹ mọ bí studio ṣe jìnnà sílẹ̀ ọ̀dọ̀ mi ni. So gbogbo àwọn nǹkan yẹn èèyàn ní ìdí káwọn èèyàn encourage èèyàn lé lórí. Encouragement ẹ fẹ́ fún mi kì í ṣe pé kẹ́ sanwó fún mi, ẹ̀yin ẹ̀ kàn wò ó ẹ̀dẹ̀ bá mi share ìfẹ́ lómi ọ̀tán ní tí mo fẹ́ òjò bá ń lọ. You just watch it and send it to another people, send it to many people. So báwọn yẹn náà bá ṣe ń wò ó ló máa fẹ́ mi ní ìṣeré. So yẹn ló máa encourage láti máa dig more. Ìtàn tó wà nílẹ̀, ìtàn tí ń bẹ́lẹ̀ Yorùbá òfọlọ́ọ̀bùra èèyàn lè sọ́tán lọ́dún kan. Ìtàn tí ń bẹ́lẹ̀ Yorùbá èèyàn lè sọ́tán lọ́dún kan. Kéèyàn tó sọ̀tàn Ọ̀yọ́ tán, kó tó mú ti Ìlọrin, kó tó mú tọ̀fà, kó tó mú tẹ̀gbá, kó tó mú ti Ìjẹ̀bú, kó tó mú ti Rẹ́mọ, kó tó àìsẹ̀ lọ́mọ mú tàn lẹ́kìtì, kó tó lọ́mọ mú tàn lóńdó, kó tó ẹ̀sẹ̀ máa mú ti Ifẹ̀, kó tó ẹ̀sẹ̀ máa mú ti ìpínlẹ̀ Ọ̀ṣun, kó tó mú ti ìpínlẹ̀ Ọ̀ṣun tán, kó tó mú ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tán, èèyàn lè sọ́tán lódidi ọdún kan. Ó dẹ̀ wà very very important. Mr. Adéoyè Adéwọyè ráyìn gbólógọ́ mi ni. God bless you, sir. Like I said, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234-904-851. Mo sì ń fẹ́ káwọn èèyàn ra sticker fún mi sí ìjà. Ìjẹ̀bú ló já mi láyà. Ọpẹ́lọpẹ́ àròlé Aníkànnì tọkọ síde ètò. Mr. Ọláníyì Fọlọ́runṣọ́ àwọn náà bẹ́ sí Abókàsì Ìjẹ̀bú ó já mi láyà. Mo tún wẹ́n tí ó tún ṣẹ̀rù bà mí tí ó fún mi ní ohun tí Abókàsì fún mi. Abókàsì ni wọ́n fún mi tó bẹ́ẹ̀ ní gbogbo ìgbà. Kì í ṣàkọ́kọ́, kì í ṣèkejì, kì í ṣàkọ́kọ́, kì
ìgbésẹ̀ kejì tí abúkàs máa bó káàdì fún mi even kì í ṣe ń bíbá yín nìkan tí abúkàs bá rí mi lórí TikTok láì béèrè rárá látọdúnmọdún ni o sọ ni mo fi máa ń sọ wípé ìmọ̀ bí tí mo bá ti bá abúkàs Ìjẹ̀bú pàdé send your account number lórí Facebook Odùduwà Republic or Republic of Yorùbá land Oòduà nation dá ẹ má bínú Oòduà nation dá ẹ jẹ́ ń dáhùn àwọn tó wà lórí Facebook yẹn lóòótọ́ wọn ní kí n send account number okay now ẹ má bínú o ẹ má bínú o àkáǹtì mi náà ní send nù ìjẹ́ òbẹ́ mo lè rí pin okay mo ti pin ẹ̀ síbẹ̀ ẹ̀ sà you will see it there so àkáǹtì tẹ́lẹ̀ lè fi tẹ́ bá fẹ́ support mi nìyẹn wà fún o ìṣe tẹ́ bá fẹ́ ra sọ o tẹ́ bá fẹ́ ra sọ lákàǹtì tiẹ̀ o so now like I said ọmọ tó sọ lẹ́nu ó fà kò yàkọ́ ni o ìtàn Yorùbá wà very very necessary and ká dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ti ń sọ tẹ́lẹ̀ tí wọ́n mú ní bàádà èmi lọ́kàn mi ò fẹ́ pẹ́ nídìí ìtàn sísọ ṣùgbọ́n mo fẹ́ sọ̀tàn Ọ̀yọ́ mo fẹ́ sọ̀tàn Ọ̀yọ́ mo fẹ́ expose Àtìbà tí wọ́n lọ tẹ àgọ́dọ̀ Ọ̀yọ́ dó káwọn èèyàn lè mọ orí èèyàn tí í ṣe àti reason táwọn Ọ̀yọ́ fi ń ṣe nǹkan tí wọ́n ṣe and fídíò kan dẹ̀ ń bẹ lọ́wọ́ mi tí mo fi máa establish ẹ̀ wípé Fúlàní lọ́pọ̀ lọ́yọ̀ọ́ bẹ́ẹ̀ ni mo sọ fídíò ń bẹ lọ́wọ́ mi tí mo fẹ́ lò so màá fi ṣe ètò níbi tí mo ti lè play fídíò ẹ̀yin gangan wò fúnra lára yín so God bless you baba Mr. Ọláníyì Fọlọ́runṣọ́ Mr. Ọláníyì Fọlọ́runṣọ́ wọ́n ní Awíkonko baba please don't be discouraged you are God sent God bless you baba mi níwà discouraged mo lè máa narrate ẹ̀ báyìí tẹ́ bá wò dáadáa ẹ máa rí pé ewì gangan ni mo máa ń flow bẹ́ẹ̀ jù ni o mo lè méjèèjì náà lọ́nà mi o but ewì yẹn gangan ni lọ́nà mi ìyẹn ló yé mi ìyẹn ni mo máa ń feel happy tí n bá ń ṣe ṣùgbọ́n jẹ́ mọ́ wàhálà tó pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń sọ pé Awíkonko kó tiẹ̀ ṣẹ̀ kọ̀ọ̀kan lọ́sẹ̀ ẹ máa bá wa ṣe ewì ẹ máa release ewì inú mi wá dùn pé wọ́n ń béèrè bẹ́ẹ̀ torí pé oore ọ̀fẹ́ ni mo ní bẹ́ẹ̀ yẹn ìfẹ́ mi ni wọ́n ní tán fi ń béèrè bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ṣe nǹkan tí mo béèrè mo máa ń try láti sọ fún wọn pé wàhálà tó máa ń mú dání wàhálà tó ní nínú ó pọ̀ gan ọ̀la ìkíró ilé nísìnyí mo lè mú topic wá discuss ẹ̀ ewì ò gbà bẹ́ẹ̀ ewì gba time ewì gba ìsùn ewì gba ìrìn àjò tí n bá lọ sí studio just one complete a day ni ǹjọ́ tí bá ti lọ studio lè máa rí pé tó bá mi ní lè ṣe program mi live báyìí mi lè ṣe program mi mọ́ kí n tó wá lọ sí studio yóò ti gbọ́jọ́ méjì already plus ọjọ́ tí màá fi lọ studio ọjọ́ mẹ́ta ẹ̀rí pé kò encouraging káwọn èèyàn tó máa wò dáadáa máa sún yàn ní tó fà á nìyẹn ìṣègbè bóyá mò ń dánu àwọn tó nímọ̀ nípa nǹkan tí mò ń sọ yéye wọn àwọn tó understand pé Awíkonko ń dédé sọ̀rọ̀ tí ò bá ní yéye wọn so àwọn èèyàn kan ń bẹ tó yẹ pé tí wọ́n máa ń wò ẹ́ anyway àtàn ti ń wò ẹ́ wọ́n máa share ẹ̀ because everybody mọ̀ wípé Awíkonko ò ní dédé wá sórí social media láti máa wá blab I will always come with points to prove ó dẹ̀ máa jẹ́ nǹkan tó jẹ́ ní o because kò sẹ́ni tí mo lè mú ṣeré nínú gbogbo ẹ̀yin tí wà lórí social media and ọjọ́ orí mi kò mú yàn ṣeré mọ́ and mímú yàn ṣeré ò sí ní culture mi ò kí ń dédé lọ sórí social media owó lẹ fi ń ra data náà owó lẹ fi ń wo YouTube owó lẹ fi ń wo Facebook so ó máa ń jẹ́ nǹkan tó máa ń touch èmi náà mo wá fẹ́ mú quality wá fún mi quality yẹn kẹ́ ẹ lè bá jèrè ẹ̀ kí mi náà lè jèrè ẹ̀ especially àwọn tó fẹ́ rí fún mi gbogbo àwọn tó ń send sticker sí mi tó ń ra sticker fún mi àwọn tó fẹ́ rí fún mi ni gbogbo ẹ̀yin tẹ́wọ̀n ìgbà pátá lè fẹ́ rí fún mi ṣùgbọ́n tẹ́ bá fẹ́ ràn mí lọ́wọ́ dáadáa now ọlọ́yọ̀ mùkúrú gbogbo àwọn tó ń sọ wípé ìdíṣẹ́ ni lamọ́ ni lọ́lẹ̀ ibi tí mo ti ń ṣe ni mo ti ń jà bí torí iṣẹ́ torí pé bẹ́ẹ̀ ni mo ti ń rówó ló jẹ́ kí n tẹnu mọ́ àti mo sọ lẹ́ẹ̀kan wípé tàtà ń sọ àní stop ẹnìkan ni ẹ bọ́ jẹ́ pé bẹ́ẹ̀ ló ti ń rówó òṣèlú mọ̀mọ́ sí propaganda òpònú ló lè sọ pé propaganda ni nǹkan tá à ń ṣe ó ti túmọ̀ sí pé onítọ̀hún ò lóye tàbí ká jẹ́ pé kan nínú àwọn Fúlàní ọmọ Ọ̀yọ́ nìyẹn kò sí propaganda nù nǹkan tí mo ń ṣe ìtàn là ń sọ ẹni tí ó bá dá lójú ni kó jáde ẹni tí ó bá dá lójú tí ó gbà kó jáde pẹ̀lú ẹ̀rí mi ó mú mi tàn mí jáde mi sásọ pẹ̀lú ìfọwọ́gbáyà wípé Àtìbà tó tẹ Ọ̀yọ́ dó pẹ̀lú àwọn Olúyọ̀lé ni wọ́n jọ tan Aláàfin Olúewu sọ́wọ́ Abdulsalami tọ́jọ́ ọmọ sí wàhálìmẹ̀ Abdulsalam tọ́jọ́ ọmọ sí wàhálìmẹ̀ tí wọ́n fi pa Aláàfin Olúewu ńgbà náà ìbẹ̀rù ló lé Àtìbà kò ní Ọ̀yọ́ lé àti environment Ìlọrin ń bí Abdulsalami tó lè rẹ́yìn Olúewu tó lè fọ́ Ọ̀yọ́ ká kó mọ́ wà áfta òun kó mọ́ jẹ́ kórè òun ló padà sọlẹ̀ sí ìbáwọn Abdulsalami náà pa Àfọ̀njá àwọn náà
náà rẹ̀yìn Aláàfin Olúwo ló fi sápò ló fi dá láàrin kiri kó tó rìn gbèrègbèrè kó tó rìn débi tí àgọ́dọ̀ yọ wà kó tó fọgbọ́n àlùmọ̀kọ́rọ́ nígbà àgọ́dọ̀ yọ lọ́wọ́ àwọn alágbọ̀ àtẹlẹ́bú so kẹ́nìkan wá pè yẹn ní propaganda. ìrònú Aláàfin ti fẹ́ pa bàbá rẹ o ìwọ náà kò ń bí máa wọgbó lọ igbó nílé adẹ́tẹ̀ gbígbé láàrin gbòòrò ìrònú Aláàfin bò àbérònú tèmi ní dẹ̀yìn ọ̀yọ́ làwọn tẹ́ fi ń lérí àléénú bíi akọ aláǹgbá lórí social media kan ní tèmi bá wá sọ́yọ́ bàbá wọn ò ní délé pé kí ni ó ṣe fún mi tí n bá wá sọ́yọ́ ọyọ́ òwú mi wá mi ní nǹkan tó wà important láti ṣe lọ́yọ́ ni màá wá sọ́yọ́ máa rìkọ́ọ̀dù fídíò ẹni tó bá sọ mi pé ọ̀yọ́ yìí síbi tí mo gbọ́dọ̀ lọ ọ sọ rísìn tó fi jẹ́ bẹ́ẹ̀ bóyá àwọn ará Ìbàdàn sọ pé kẹ́yìn ọmọ kọjá ń bàdàn bóyá ẹ lọ lọrin wọn ni ẹ mọ kọjá bóyá ẹ lọ Ògbómọ̀ṣọ́ wọn ni ẹ mọ rìn ibi tó bá ti wù mí mo lè lọ mi tí ní nǹkan tí mo fẹ́ mú ní ọ̀yọ́ so ẹ get out so wàhálà Aláàfin ò ní nǹkan tí ó ṣe akẹ́dọ̀rọ̀ Awikonko ẹ jẹ́ máa lọ ìyẹn ni wọ́n dúró náà kí n má bàa jẹ̀kọ́ tó léegun àgàndá ló ti ń wélé ọ̀rọ̀ ìjẹnu mi lọ ìyẹ̀rú ọ̀kí bí n bá wí lájò wọn ò ní gbé ránṣẹ́ lé abọ́ mi mọ̀ rẹ́ o abọ́ mi mọ̀ rẹ́ o mo ti jíṣẹ́ ràn mí abọ́ mi mọ̀ rẹ́ o mo bẹ̀rù àgbà. na wetin dem do to baba ọba God bless you àti ìrètí baba ọba yanjú ẹnìkan tó ń lé lórí social media èmi ọmọ ìmọ̀ ti screenshot yẹ o wọ́n mọ̀ báyìí fún àwọn ọlọ́pàá o àwọn lágbófinró orúkọ rẹ̀ kúkú ń bẹ lórí Facebook káàntì ẹni orúkọ rẹ̀ ń bẹ ń bẹ àádẹ wa ìwọ lọ sọ pé kẹ́nìkan mọ́ rìn bí kan o bóyá bàbá rẹ̀ ló nílẹ̀ ọ sọ o bóyá wọn gómìnà Ṣèyí Mákindé tó ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o ọ sọ o ọba ló nílẹ̀ irọ́ o gọ́fúnà ló nílẹ̀ nísìnyí o rí gọ́fúnà ọ̀gán lè yọ ọba dànù ìṣàgbára kan tó bá ó ṣe o ẹ like ẹ follow page mi lórí Facebook Awikonko TV official ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV ẹ wá ní nǹkan pàtàkì tẹfẹ kájọ sọ ẹjá sọ lórí WhatsApp +234-904-851-9362 +234-904-851-9362. The threat they made to you confirm that they did what they did to baba ọba bẹ́ẹ̀ni so oríṣiríṣi àwọn ẹgbẹ́ ni wọ́n dìde látàrí ikú baba ọba mi ìfẹ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́gbẹ̀ẹ́dẹ́ àwọn ẹgbẹ́ kan bẹ́ẹ̀ nu wọn tó jẹ́ pé wọ́n ní fàtì lọ́wọ́ àwọn tó tẹ̀lé baba ọba lọ sáàfin àwọn tí ó sọ̀rọ̀ nu wọn ti sọ̀rọ̀ so mi ìwà fẹ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́gbẹ̀ẹ́dẹ́ tó bá tásìkò ọ̀rọ̀ jẹ jáde títí gbà mí tí mo tún bá ń pàdé mi ò ní gbọ́ bí sí ẹ̀ ní gbọ́ bí sí ni àti mi àtẹ̀yìn kájọ fàyàkù dẹ́gbẹ̀rà ẹ̀yin tẹ́ fún mi stíkà wọn mọ̀ lóore o ju bẹ́ẹ̀ ṣe máa ní lọ́kàn lọ o abúkàsì ìjẹ̀bú wa God bless you baba Mr. Lani ìfọlọ́runṣọ́ mi ò ní gbọ́kú yín àròlé aníkànnì wọn ẹ̀ ní mọ̀nìyàn gbàgbọ́ títí gbà mí láti jọ pàdé ibi ò ní bá yín ibi ò ní bèmí náà ẹ má gbàgbé o ẹ bá mi share program yìí ẹjọ́ délé kó dóko kó dẹ́sẹ̀ pọ́dọ̀ náà jíjìn orí kan tẹ́ lè ṣe fún mi nù orí ẹlẹ́ẹ̀kejì ò ní pé ìgbàkigbà tẹ́ bá ń wo YouTube tẹ́ bá ń wo program mi lórí YouTube anything tó wù kí n ṣe tẹ́ bá ń wò lórí YouTube tẹ́ bá ti rí advert ń bẹ̀ ó mọ̀ ń gbé kinní kan wá skip tẹ́ bá ti skip ẹ̀ kò sàǹfààní fún mi o so àwọn advert yẹn náà kì í pọ̀ bí 30 seconds 1 minute 2 minutes ọ̀pọ̀ tán tẹ́ bá lè máa bá mi farabalẹ̀ wo àwọn ìpolówó ọjà yẹn ìgbà yẹn lẹ tó ń sàǹfààní fún mi ìgbà yẹn lẹ tó ṣoore fún mi God bless you sir. Let your work go beyond Nigeria. We need you in Benin Republic to come and discuss about our Yoruba and their politics. We have Yoruba Obas in Benin Republic. Of course, ẹ lọ́pọ̀lọpọ̀ ọba Yorùbá ní orílẹ̀-èdè ilé olómìnira Benin. Yes, Alpha. Ẹ káàbọ̀ padà sí orí ètò Lady K Ìfẹ́olúwa show, the baby of Yoruba nation. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá ní àwọn apartment tẹ́lẹ̀ lọ́ọ̀jì sí. Ẹ pè mí kí n fún yín ní phone number wọn. Or kẹ́ wo phone number wọn lórí program yìí. Ẹ̀yin tẹ́ ní àwọn apartment tẹ́lẹ̀ lọ́ọ̀jì sí. 2 minutes driving sí International Mohammed Airport. 2 minutes driving ni. Ẹ pè mí kí n fún yín ní contact wọn. 24 hours light. Ibẹ̀ bí ìgbà pẹ́ wà nínú ilé yín ni. Ẹ máa dáná oúnjẹ bó bá ṣe wù yín níbẹ̀ ẹ máa ṣe bó bá ṣe wù yín. Security wọ́n lè lo 1 month lè lo 2 months. Tẹ́ bá ṣe pé best lọ ṣe máa fún yín ní discount. Ibẹ̀ dá kì í ṣe àwọn hòtẹ́ẹ̀lì onígbá. So bó ṣe jẹ́ nìyẹn. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ bá mi patronize wọn. Ojú òní tì yín. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò lè tàn yín. Nǹkan tó bá da ni mo máa gbé wá fún gbogbo ẹ̀yin mọ́mí ẹ̀yin dáàdì. Lẹ́yìn yẹn gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ pakurumọ tẹ́ fẹ́ dóbò dáadáa. Ogun tẹ́nìdà ti lò lélẹ̀. Ogun jẹ̀díjẹ̀dí tẹ́nìdà ti lò àti manpower lélẹ̀ gbogbo ẹ̀yin 30 70 80 90 tẹ́ lè ṣe dáadáa mọ́ ohun tẹ́ máa lò lélẹ̀.
ẹ̀yin tẹ́ bá wà bí 40 upward náà tẹ́ lè ṣe dáadáa ń tẹ́ ní ìdílé lè agúnmu manpower ni ẹ̀yin dádì mi ẹ̀yin mọ́mì mi ẹ wo mo fi ọwọ́ ìsọ̀yà fún yín alo tẹ́ bá lò tán ẹ tún introduce ẹ̀ sáwọn èèyàn pé lọ ra àgbo lọ́dọ̀ Lady K iléeṣẹ́ TL Natural Herbal ló ń ṣe manpower ajẹ́bí idán ẹ máa ṣe kí ni ẹ máa dìde dáadáa nǹkan ọmọkùnrin yá lè dáadáa ẹ lè ṣe bó bá ṣe wù yín ẹ lè pakuru mọ́ ẹ lè do dáadáa bákan náà gbogbo ẹ̀yin tí gẹ̀dí ti pa iléeṣẹ́ yín this is it ẹ pè mí kẹ́ wá ra oògùn jẹ̀díjẹ̀dí ajẹ́bí idán bákan náà oògùn diabetes ìyẹn náà wà níbí báyìí mo fẹ́ mú ti diabetes wá ni o oògùn diabetes tó mú yes òun lélẹ̀ ẹ pè mí kí bá yín send ẹ kò sí country tí mi ò lè send ẹ sí kò sí country náà ẹ máa receive ẹ ìyẹn dúró bẹ́ẹ̀ lẹ́yìn yẹn gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig mo láwọn fine wig mi ò kàn fẹ́ máa tú àwọn wig yẹn ká la ní space ká lè hang gbogbo ẹ̀ sí ni ó máa da but kí n máa tú lọ túbọ̀ yẹn mi ò fẹ́ máa ṣe bẹ́ẹ̀ because mi ò fẹ́ kọ́ rough àwọn woman hair original àwọn braid tó fine àwọn fine wig ó wà available mo láwọn onísúsú mo láwọn woman hair mo láwọn afro àwọn ní coils one mo dẹ̀ láwọn tó ṣe coil so tẹ́ bá need àwọn wig yẹn mo dẹ̀ láwọn braid long braid fún àwọn big sis àtẹ̀yìn mọ́mì tẹ́ like àwọn long hair àwọn long braid gbogbo ẹ̀ ni mo ní ẹ wá patronize mi ẹ̀ ní sórí burúkú ẹ̀ ní dààmú láyé yín abiyamọ yóò ní kọ́múlé láńtà ẹ wá bá Lady K rajà mo fẹ́ lédùmarè bẹ̀yìn tó bá jẹ́ pé mo ṣẹ̀yìn lẹ̀ ṣe fẹ́ bá mi rajà ẹ wo ti Jésù mọ́ mi lára Jésù ni mo ní omi ìlú kankan ẹ má bínú sí mi ẹ wá patronize mi ìyẹn bẹ́ẹ̀ lẹ́yìn yẹn kí ló bá yín lẹ́rù ogun wo lẹ́rù pé kò níṣẹ́ ta ló ń gbọ́wọ́ kọ́wọ́ sí yín ta ló ń halẹ̀ mọ́ yín ẹjọ́ ẹ sọ fún wípé kó lọ sórí àgbéjẹmọ́wọ́ Jésù lọ́ba gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn kan spiritual items tó gbá ski they are not just ordinary soap kì í ṣe ọṣẹ lásán àwọn ọṣẹ aṣínà ọṣẹ ìṣẹ́gun ọṣẹ túdè ọṣẹ arọ́bí ọṣẹ àgbélépọ̀tà gbogbo ọ̀nà tó ti dín yẹn ló máa là kedere bẹ́ẹ̀ ni níwọ̀nba ìgbà tí Jésù ṣì wà láàyè orúkọ Jésù la fi ṣe lè tẹ́ bá gbọ́ ó mú yes ogun yẹn ṣẹ́ àṣẹ wọlẹ̀ ọ̀nà ṣí ọ̀nà là àwọn nǹkan tó ń jẹ́ bẹ̀ lélẹ̀ confirm one ọ̀nà yín ṣí ọ̀nà yín là nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí ewu fún yín gbogbo ẹ̀yin tẹ́ wò pé kí lẹ fẹ́ ṣe sí gbogbo àmì ìkórìíra yìí gbogbo wàhálà àti ìdààmú mò ń sọ fún yín wípé ẹ pè mí kí n fún yín láwọn spiritual items tẹ́ máa lò tẹ́ bá gbọ́ ogun èṣù wo ẹ̀yin ọmọ èṣù ẹ má bínú ọmọ èṣù lèmi náà ẹ má gbàgbé pé ọmọ èṣù àwẹ̀lé ni mí ní ìlú Ìbàdàn ẹ̀mí èṣù ọmọ àlè but orí yẹn tá a bá ṣe máa ń kọ́ nìyẹn pé ogun èṣù wo lulẹ̀ ní orúkọ Jésù ní orúkọ Jésù ní bẹ́ẹ̀ ni àwọn ọmọ èṣù dẹ̀ ti yarí pé ká má máa sọ bẹ́ẹ̀ mọ́ ogun Sátánì ó wó lulẹ̀ gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣù tẹ́ bá wà bí ẹ jèbù rẹ̀ àwọn olùgbẹ̀bẹ̀ ẹ mọ́ bínú now irú àwọn nǹkan wo lẹ wá need ẹ pè mí ó wà available ṣé tọ́fà ni ṣé títí òróró back to sender ni àbí òróró àánú èwo lẹ fẹ́ àwọn nǹkan spiritual tẹ́ máa lò ṣẹ́yìn lẹ́yìn nǹkan ṣe dúró wò ó dáa mo ti gbọ́ ẹ jókòó síbẹ̀ ẹni tó bá dákẹ́ tayà àbádákẹ́ ẹ má jókòó tẹ́tẹ́rẹ́tẹ́ o ẹ má wọra yín níran o ẹ má lọ ṣe kíni ẹ má lọ sùn o ẹ jí ẹ má sùn ẹ tọ́jú ara yín ẹ bá tèèyàn jẹ́ so tẹ́ bá wá lò nǹkan back to sender ẹni bá lò fẹ́ bá títí yín kẹ́tẹ́ bá ń dá padà fún àwọn nǹkan arọ́bí àwọn nǹkan ìtúwọ́ àwọn nǹkan ẹ̀bẹ̀ àwọn àgbà àwọn àgbélépọ̀ta kò lè ṣẹ̀nu o kò lè wọ̀nu o tẹ́ bá lò wọ́n o gbogbo ẹ̀ wà bí o kò ṣe dúró wò lọ́rọ̀ ilé ayé tó bá dé jẹ́ pé àwọn nǹkan àánú ni àrìnàkóre ó wà ọṣẹ àrìnàkóre ọṣẹ àánú kíákíá ọṣẹ orí òjijì ọṣẹ àánú òjijì káàánú tẹ́ expect from nowhere kó wọlé wá fún yín ó wà o àti bẹ́ẹ̀ lọ kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn orí ẹ̀rọ ayélujára la wà lẹ́yìn ọgbà yìí tí bá nídìí àwọn lọ́fíńdà lóríṣiríṣi any type of pef tẹ́ bá fẹ́ tó bá ti jẹ́ spiritual yàtọ̀ sáwọn body spray takọ̀ gbọ́n sára tó bá ti jẹ́ spiritual pef
ó wà, back to sender wà, ọ̀nà ọ̀la wà, Only Michael wà, the Fine Grace wà, Miss Paris wà, 77 ó wà. Gbogbo ẹ̀ ló wà níbí báyìí. Lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa show. Bákan náà àwọn fine jewelries. Àwọn jewelries tó mú yes. Ẹ jẹ́ bá mi share ètò yìí ẹ ní dààmú. Àwọn jewelries tó mú yes. Ó wà available. Ó wà available. Báwo lẹ ṣe fẹ́ wọ̀ sí? Mo láwọn earring tó mú yes tó wà pa gidi. So ẹ pè mí kẹ́ wá rajà ojú òní tí ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa kẹ́tọ́ notification bell ká níbi tí space wà ní aláwọ̀ pọ́ọ̀sì náà but a manage ni àwọn ọjà mi wà gan akọ̀ lóòdù wọn sínú pálí látò sórí ara wọn sí bíbá ìkélédùmarè ṣàánú ká níbi tí space wà ní à display gbogbo ẹ máa rí nǹkan tẹ fẹ́ lọ́ọ̀kan then àwọn aṣọ mo ń ṣe sales lọ́wọ́ iléyá promo iléyá ti dé tán ẹ tètè wá ra aṣọ titi yín mo ń ṣe promo lọ́wọ́ aṣọ $50 ti di $30 gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ pé yẹn ṣe ti ra àwọn aṣọ ní $50 mo fásìkò sọ fún yín wípé àwọn aṣọ tẹ́ ra $50 yẹn ti di $30 ẹ lè wá ra another type tó yàtọ̀ sí wìtẹ́ra yẹn so ó ti di $30 so bẹ́ẹ̀ àwọn léèsì náà à ń ṣe sales lọ́wọ́ lórí ẹ̀ náà léèsì ó ní $100 ó ti di $80 àti bẹ́ẹ̀ lọ èyí tẹ́ bá ti fẹ́ ẹ pé Lady K Ìfẹ́ Olúwa show ojú òní tí yìí ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi kẹ́tọ́ notification bell ìyà jẹ́ ti gbogbo wa mo gbàdúrà lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì a ò ní ríbi mo gbàdúrà ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì ayé ò ní mú wa mo gbàdúrà lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì ogun tí àdúrà òràn kò ní wọnú ayé wa bẹ́ẹ̀ ni ilé ayé yìí ológo òun ló lógun kò sí bó ṣe máa wà láyé tó máa sọ wípé ò lógun á jẹ́ pé ò lógo ogun kọ̀ọ̀kan gbọ́dọ̀ borí ògo ni ògo ló gbọ́dọ̀ máa lékè kó máa fàmì hàn káyé máa rí mo wá gbà ládùúrà pé gbogbo ayé wa dohun ìtẹ́mọ́lẹ̀ ògo á fọhùn nínú ayé wa ògo á bú jáde nínú ayé wa àdúrà gbogbo wa máa gbà àní bá wọn ṣe lásán àjọ ní testimony ayọ̀ àjọ ní testimony dùnú lórúkọ Jésù Olúwa wa àmín lórúkọ Jésù so èyíkéyìí tẹ́ bá fẹ́ nu gbogbo àwọn products tàpolówó ẹ pé Lady K Ìfẹ́ Olúwa show anyone available mo available fún yín any country má bá yín send ẹ sí ojú òní tí wàá mi ní wáyé tí ẹ ṣeun gan ire o.